Hello, hello, hello. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ wa. Orúkọ mi ni Fúnmi-Kútì. Ní orí ètò wa Èdè àti Àṣà. Òun ni a tún fẹ́ ṣe ní èní. Ẹ káàbọ̀ sí orí ètò wa. Hello everyone. Good evening, good morning, good afternoon, good evening, wherever you are. We are here on our program again, Èdè àti Àṣà Yorùbá. Language and culture of the Yoruba. So today we'll be talking about color in Yoruba. What are the colors we have? How do we pronounce them in Yoruba language? So those are the things we are going to be talking about today. Before we go ahead, I would like to thank all the people that have been supporting us, and we want you to keep supporting us, watch our program, share it, like it, and make other people to watch with us too. So today, the topic for today is colors, just like I've said. Ní èní, a ó máa sọ̀rọ̀ nípa àwọn àwọ̀ ní èdè Yorùbá. Kí ni àwọn àwọ̀ tí a ní? Báwo ni a ṣe ń pè wọ́n ní èdè Yorùbá? Báwo la ṣe ń pè àwọn àwọ̀ ní oríṣiríṣi? Ní èní a máa sọ̀rọ̀ nípa àwọ̀ bíi mẹ́tàlá. Àwọ̀ bíi mẹ́tàlá ni màá máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní èní. So a máa mú ní ìkọ̀ọ̀kan. Today I'll be talking about the colors. I'll be speaking about 13 of them. I'll be talking about this color. What are the names that we call, the name we give to them in Yoruba? How do we say them? And even there's some colors that we don't have name for in Yoruba, so we tend to pronounce it in English. That's the way we pronounce it. So as we go on, I'll be pronouncing them one by one, and then you see how we say them in Yoruba. So let's go. The first one is white. White. And we white in àwọ̀ funfun. Àwọ̀ funfun. So the white color, anything that is whitish in color, we call it funfun. So white is àwọ̀ funfun. The second one is black. Black. Black color, we call it àwọ̀ dúdú. Àwọ̀ dúdú. That is how we call anything that is black, whether black hair or whatever that is black. Dúdú. We call it dúdú. Number 3, red. Red. Àwọ̀ pupa. Àwọ̀ pupa. Pupa. Anything that is red in color. That's red in color. We call it àwọ̀ pupa. And number 4, blue. Blue. Blue in Yoruba is called àwọ̀ aró tàbí àwọ̀ ojú ọ̀run. Sometimes we use things around us to describe a color. The sky. The sky look like blue color, so we use that to describe it. Àwọ̀ ojú ọ̀run. But normally in Yoruba, blue is known as àwọ̀ aró. Aró is a kind of a dye. The dye they use in Adire. That is why we call it àwọ̀ aró. Then number 5 is gold. Gold. Gold in Yoruba is known as àwọ̀ wúrà. Àwọ̀ wúrà. Then number 6, silver. Silver. Silver is in Yoruba is called àwọ̀ fàdákà. Àwọ̀ fàdákà. Àwọ̀ fàdákà. Then number 7 is ash color. The ash color in Yoruba is called àwọ̀ eérú. Silver and ash color, they look almost the same way. They look the same. Like it's almost the same thing,
but we call that one ash color. In Yoruba is àwọ̀ eérú. Number 8, yellow. Yellow. Yellow in Yoruba is called àwọ̀ pupa, resu. Because in Yoruba we don't have a particular name to call yellow, but anything that is like a red, or that is not really red but is a kind of bright color, we try to describe it like pupa resu. That's why we call yellow àwọ̀ pupa resu. Number 9, we have brown. Brown in Yoruba we call it àwọ̀ igi. Àwọ̀ igi, you know, or sometimes some people call it brown. Brown. Because there is no particular word in Yoruba for that particular something, for that particular color, so we relate it with things around us. So they relate it with the tree, àwọ̀ igi. So brown is known as àwọ̀ igi. Number 10, purple. Àwọ̀ elése àlùkò. Àwọ̀ elése àlùkò. Nígbà míì Yorùbá tún máa ń pe àwọ̀ yìí ní àwọ̀ purple. À ń pè bí èdè òyìnbó àwọ̀ purple. Number 11, pink. Òun là ń pè ní èdè Yorùbá àwọ̀ pupa fẹ́ẹ́rẹ́fẹ́. Àwọ̀ pupa fẹ́ẹ́rẹ́fẹ́. Tàbí nígbà míì a máa ń pè ní àwọ̀ píǹkì. A máa ń fi èdè òyìnbó pè ní Yorùbá bí Yorùbá pronunciation àwọ̀ píǹkì. Number 12, green. Green ní Yorùbá a máa ń pè ní àwọ̀ ewé. Àwọ̀ ewé. Number 13 is called orange. In English is orange, but in Yoruba it is called àwọ̀ òféèfé. Àwọ̀ òféèfé. But sometimes we call it àwọ̀ olómi ọsàn. Orange is àwọ̀ olómi ọsàn. Then the last one, which it doesn't have Yoruba for it, name for, there is no Yoruba name that we have for it, is cream. Cream is more or less, you know, a little bit, not really white. So because we don't have a Yoruba word for it, we tend to call it àwọ̀ kirimu. Àwọ̀ kirimu. So there's some in the English people, they have, you know, so many colors are outside that they give name, they have name for so many colors, but the Yoruba main one that we normally the one we have name for and the one we call with Yoruba pronunciation is the one I've mentioned in this episode here, that I'm talking about the color. Let's recap everything that we've discussed about the color today. I will call them one by one. All the total number of all the color we've discussed today is 14. Àwọn àwọ̀ tí a sọ nípa wọn ní èní, àwọ̀ mẹ́rìnlá ní gbogbo ẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká wò wọ́n ní ìkọ̀ọ̀kan. Ení, àwọ̀ white, tí òyìnbó ń pè ní white, òun ni àwọ̀ funfun. Èjì, black, àwọ̀ dúdú. Ẹ̀ta, red, àwọ̀ pupa. Ẹ̀rin, blue, àwọ̀ aró tàbí àwọ̀ ojú ọ̀run. Àrún, gold, àwọ̀ wúrà. Ẹ̀fà, silver, àwọ̀ fàdákà. Èje, ash, àwọ̀ eérú, tó jẹ́ pé àwọ̀ yìí ó súnmọ́ àwọ̀ bíi silver náà,
a ó súnmọ́ àwọ̀ fàdákà. 8 àwọ̀ yellow tí a mọ̀ sí àwọ̀ pupa rẹ́súrẹ́sú. 9 brown colour tí a mọ̀ sí àwọ̀ igi tàbí tá à ń pè ní brown. 10 purple tí a mọ̀ sí àwọ̀ elése àlùkò tàbí tá à ń pè ní purple. 11 pink àwọ̀ pink tí a mọ̀ sí àwọ̀ pupa fẹ́ẹ́rẹ́fẹ́ tàbí tí à ń pè ní àwọ̀ pink. 12 green tí a mọ̀ sí àwọ̀ ewé. 13 orange à ń pè ní àwọ̀ òféèfé tàbí tí a mọ̀ sí àwọ̀ olómi ọsàn. 14 cream colour tí a ń pè ní kírímù torí kò sí èdè Yorùbá tí a fi ń pè eléyìí súnmọ́ àwọ̀ tó funfun ṣùgbọ́n tí a bá fẹ́ pè bí olóyìnbó à á pè ní kírímù ní èdè Yorùbá. tó ibí yìí ni a ó fi ètò wa tì sí ní èní. A lérò pé ẹ ti gbádùn ètò wa èdè àti àṣà ti èní. A ó tún máa mú wá sí etí ìgbọ́ yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ bá wa share ètò wa, ẹ bá wa like ẹ bá wa subscribe, ẹ dẹ̀ bá wa share pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dìgbà kan náà. Ire o.